Àwa tá à ń fẹ́ Nàìjíríà, tá à ń fẹ́ Yorùbá nation, a ò bá yàn lọ́wọ́ sọ̀rọ̀ election rárá o. Ṣùgbọ́n gbà tẹ́lẹ̀ ti ṣe election tán ti léèyàn kan wọlé ẹjẹ́ kan swear in, wọ́n nílò wọn ní swear in. Ibi tí àwa ń dúró sí gbè wọ́n nìyẹn. You are welcome to Drivetv. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video. Aki bàbá wa a kú bí wọ́n ṣe ń yànnàná ọ̀rọ̀ interim títí Nigeria government iná ni bàbá bá wa ṣàlàyé èyí tó wá kàn wá gbìngbìngbìn tí àwọn ọmọ Yorùbá tí wọ́n fẹ́ gbọ́ láti ọ̀dọ̀ yín bàbá. Wọ́n ní sáìdì ìyá Onítìrí Dúpẹ́ Onítìrí Abíọ́lá àwọn náà ń ṣe pé àwọn náà sọ pé àwọn náà fẹ́ gbé ìgbìmọ̀ ìjọba fìdíhẹẹ́ tá ń pè ní interim kalẹ̀ pé kí ni nǹkan tí ẹ rí sí àti pé kí lẹ fẹ́ bá wa sọ pa rẹ̀ kí lẹ fẹ́ kí àwọn mi ò mọ̀ pé ìjọba interim tó ti Dúpẹ́ Onítìrí lẹ̀ ń sọ. Yẹ́ o tó ló sọ bẹ́ẹ̀. tó ní tìrí lẹ̀. àìmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, lack of knowledge. So oríṣiríṣi ni ọ̀rọ̀ interim. Èké ní àwọn alágbára tá rò pé àwọn làwọn lágbára àwọn fẹ́ ṣe Nàìjíríà ò tòrò. Àwọn ni president wọ́n ti bára wọn sọ. Ní àwọn alágbára ìjọba tó dáa fún Nàìjíríà tá rò pé orí náà káàkiri lọ gbé ọ̀rọ̀ náà election dúró náà ọ̀rọ̀ pé wọ́n sún èèyàn kan èèyàn wáyé àwa la fẹ́ ṣe ìjọba fún Nàìjíríà ìjọba tó dáa. Èkejì làwọn ọmọ tiwa náà tán jọ́ìnì wọn tán jẹ́ ara wọn tán sọ pé àwọn máa ṣèjọba àwọn máa ṣe Yorùbá wọ́n jẹ́ sọ pé fún Yorùbá fún gbogbo Nàìjíríà oríṣiríṣi orúkọ tó ń pera wọn ẹni wọ́n ń pera wọn lómìnira Yorùbá àwọn kan ń pe ara wọn ní orúkọ mìíràn gbogbo but wọ́n wà ń bẹ̀ especially our former ministers, our former governors, our former legislators and so on. Many of them wọ́n fẹ́ ká swear Tinubu in. Àwa tá à ń fẹ́ Nàìjíríà tá à ń fẹ́ Yorùbá nation, a ò bá yàn lọ́wọ́ sọ̀rọ̀ election rárá o. Ṣùgbọ́n gbà tẹ́lẹ̀ ti ṣe election tán ti léèyàn kan wọlé ẹjẹ́ kan swear in, wọ́n nílò wọn ní swear in. Ibi tí àwa ń dúró sí gbè wọ́n nìyẹn. Then o tó sọ ẹ má gbàgbé ìyẹn o, àwọn Fúlàní náà ń ṣètò tiwọn o. Wọ́n sọ ìdí tí nǹkan táwọn ń sọ ní tiwọn eléyìí táwọn sọ pé àwọn náà lágbára àwọn náà lọ́gbà àwọn náà mọ̀nyí àwọn náà máa yé àwọn náà mọ̀ ọ̀run ọgbà àwọn ló lágbára ọ̀tọ̀ làwọn wọ̀nyẹn. Ọ̀tọ̀ àwọn Fúlàní ni wípé àti ìgbà Nàìjíríà yìí kí ló tún kù? Gbogbo position federal government wà lọ́wọ́ wa, gbogbo position army wà lọ́wọ́ wa, gbogbo position police wà lọ́wọ́ wa, gbogbo position immigration wà lọ́wọ́ wa, gbogbo position customs wà lọ́wọ́ wa. Kí ló tún kù? Àwọn gbé gbogbo wọ̀nyẹn àwọn gbé léwọ́ ìyàn kan tí òfin ṣe Fúlàní. Kí àwa wa ń kọ́ kí làwọn máa wò ńgbà yẹn? Ṣé àwa máa wo president tí òfin ṣe Fúlàní yẹn á bẹ̀rẹ̀ sí wá máa kó àwọn ọmọ yòókù láti ẹ̀yà mìíràn gbogbo wá sínú ìjọba ṣé wọ́n máa lé àwọn ìpinnu wa kúrò ní. So what shall we do then? Ṣé àwa máa wò? Tọ́pù là ń bíìdì ní ẹ̀ka kúkú má jẹ́ kán sún ẹ̀yìn. Nǹkan tó ń sọ nìwọ̀n yẹn o. Gbogbo Yorùbá ẹ gbọ́ kó yé yín dáadáa. À ń bára wa jà, à ń búra wa. Akintoye ò dáa, Sunday Igboho ìṣẹ́bílẹ̀ kan and so on and so forth. The bottom line is this. The path towards further enslavement of the Yoruba nation is now being carved. Some people are preparing to further enslave the Yoruba nation. Your people. Ọmọ tó bí tó ń náwó lé lórí tó ń lọ sí nursery school tó gbàdé kúrò ní school tó ń gbé lọ sínú mọ́tò lọ sí elementary school tó kúrò ń bẹ̀ tó ń lọ sí secondary school tó kúrò ń bẹ̀ tó ń lọ sí university tó lọ gbogbo ọjọ́ ọmọdé ẹ̀ ní school tó wá jáde ní university tó gba BA, BSc and so on. Wọ́n ń sọ fún yín pé ọmọ yẹn máa padà wá ṣe ẹrú wọn náà ni
because kò ní ríṣẹ́ kò ní rábọ̀ nǹkan tó bá dẹ̀ wú àwọn làwọn lè ṣe sí wọ́n tẹ̀ tí wọ́n ṣòfin báyìí wípé tí wọ́n bá ti ẹ̀dẹ̀ gbóyè dókítà tán wọn ò gbúdọ̀ jáde kúrò Nàìjíríà for 5 years ẹ̀yin kọ́ lẹ sanwó wọn ní yunifásitì o ẹ̀yin kọ́ lẹ kọ́ wọn ní yunifásitì o ẹ̀yin kọ́ ní ìyá wọn àti bàbá wọn tó ṣòwò oríṣiríṣi láti kọ́ wọn ní skul o ẹ wá ń ṣòfin báyìí wípé àwọn ọmọ wọn yẹn ńgbà tí wọ́n bá jáde táwọn gbúdọ̀ jáde wọ́n bá jáde ní yunifásitì táwọn gbúdọ̀ kúrò Nàìjíríà for 5 years. There is no greater sign of enslavement than all of that. They are treating us like slaves, and we are also behaving like slaves. We can't come and share it. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ láàrin àwọn ẹrú ni wípé wọn ò ní bá ọ̀gá tó ń mú wọn sìn wọn ò ní bàjà ara wọn náà máa bàjà so àwa Yorùbá tí wọ́n ń hùwà ẹrú gidi ara wa là ń bàjà Akíntóyè lẹ̀ ń bú Sunday Igboho lẹ̀ ń ṣépè fún gbogbo wọn yẹn ó tó kẹ́ Yorùbá ẹ ronú Ògúndé kọni ní 1963 ó ní Yorùbá ronú. The time has come when we need to unite, cross ranks, and take ourselves out of Nigeria. Then the kind of freedom that we deserve, we will experience it in our own country. That's the situation. The day has come when the Yoruba nation must know for sure what is happening to them. What is happening to you is this: you have been enslaved. Rather than fight your enslavers, you are fighting one another, and you are creating stronger and stronger reason for your enslavement. Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video. My name is Akianabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drivetv. olólùfẹ́ Drivetv àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola ẹ máa wo Drivetv. Keep watching Drivetv. My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drivetv. What drive ẹ̀wọ̀ ní ògo ẹ̀? What drive ẹ̀wọ̀ fulfilment? What drive ẹ̀wọ̀ bí tó o bá lọ? Ó ní iṣẹ́ rìn. Ibi ni kò máa wò Drivetv. Thank you. Chloe. Drivetv, driving you around the world.